re ni won le baba mi omo lori re mi mo ni go be ni to be ni be ni ogun go be ni to be ni be ni osa go be ni to be ni won lo ju fe ni bi oju ma ti gbe mo aye e ti e lo le mi o mo ni e je re be ju agbe ta ba ti ku o me ka mo gbe pe lo iyan nile nile Ibrahim Ibrahim Arogundade o Olagunle Arogundade Arogunmotiji Arogunmosojo ni Ibrahim Arogundade Olagunle omo won ni ibejo agbe omo won lepe o oko Fatima re o iyun Fatima Ayola Fatima Ayola loro mi nse o kere afi ju supplier re o supplier of sand and granite afi ju house agent te ba fe rale te fe rale e fe ra dukia o life life land properties ile to da to dun wo loju o e mu bo lojo re o mo ni e mu bo lojo Ibrahim Arogundade Arogundade o lakunle o kare olowo ori oko Fatima Oladoni eleyi to so lolufe re akoko akori oju aya re first wife oko Fatima o oko Bello Fatima Ayola Fatima niyawo ori akoko Fatima niyawo re keji ikan je Fatima Oladoni elekeji o nje Fatima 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 Ayola Bello oko rire mo ni gbadu odun kan ni kare baba cement o baba cement baba dance o mo ni wo ni baba tekiya oluwa se ndara baba Muhammad o Muhammad Taufik okiki ola awon mo logo ni mo lele du mo ni o ni pa won kekere iko ni pa won kekere o mo ku orire Bello Fatima Ayola ololufe re yawo kekere lo ni nki oda the second wife lo ni nki o mi mo ki ore le baba to bi olomo awon lori re o mo gbo ki awon baba teyin pele o ma Arogundade eyin lo ma roge su o ma roge su o kele o eyin lo ma guta solo o ma roge su o ma guta solo o ma danile danwa da loko esi le baba to bi yin lo mo eyin lo mo loko yin bo roje mo ni pe bele yo ba jopo eni asi mo jale eni kere omo ni ki meta ni beju oka mo sowo oka mo soyun ele keta si mo salari baba so le baba to bi yin lo mo afi ju jaku ni yin ti foko re ja pe na ijebu omere ni wa o ma ri gba nla buwo eyin lo ma re je mo mo roko ni gbogbo beju igba ta roko tan eye ti fo lo o ma ni sunle mo mo robe igba ta robe tan o be ta ri o lo jolu nda o ma ti je gba loku o mi dili aro roku aro re di ye le baba re o ni gbogbo beju agbe omo ni go seketu omo ni go mode mode omo ni go mo wo mo wo omo ni go seketu ta je ju godo wo ajeji to ra ri wonu re iru won ni deni e ba ije gbo me re ni wa o ni gbogbo beju leki o omo ni ki meta o re re omo ni ki meta o rara okan sowo owo tani o lo ti pe yi la fi ju je po iran baba yi ni lo wo san baye ko wo buji to je ko to do wo eru ko to do wo omo osa je nda bi onile yi na fi so pe igba je owo ni awo je owo ni kelebe je owo ni ito je owo ni okun je owo ni osi je owo ni kekere je owo ni agba je owo ni Ibrahim wo Arogundade o Olakunle o owo omo won le pe alaro omo ogun mo dede
jagi, ma jagi, ma jagi, ma jagi. Let me allow your mongu ma dede. Ire ni mongu ni wo, ala na bede. O ma wu kogbere, bi elephant, fimu, lona tire. Me jeni mongu. Ogun alara, ni jaja, tajero, ma jago. Ogun mela mela, wa jekufu, ogun bedo bedo, wa jo jeja. Ogun bedo bedo, wa jo jegi, ogun lako. Wa dede, ogun ni gajam, wa jeru oyo. Ibrahim, oh, oko Fatima, oh, oko Fatima, meji, Fatima, oh, ola doni, Fatima, ayo ola, Ibrahim, wa fana, mkana, halia, moni bega, bega, nenu se, oh, ni fori burukula ye, oh, ni fori tukwa wanjare, molo ni fori tukwa mma, ise ni oni dise, okay, okay, no ma fang, wala fana, Mekana, Halia, Ibeka, Ibeka, Lenu Sende, Molo wa yoni kao, Ibaye ikonjo, Ibaye kikoro, Ibaye onika, Lale, Lenu mare obane, Kwa asori re, Ika mentye, Omele, Odo la mentye, Lale reboye se mentye la haji, Lotu lotu ni wosi manjo, Lale, Lenu mare oba, What a father who let can see, money better of the city. He limb, I want my right. All right, you have one, don't be my boy. Yet you want to know, yeah, you don't be tired. I got my dad, your air won't better cut that. Oh, my God, he on you. Oh, quite yeah, on you. Oh, no, don't cook. Oh, don't cook. Oh, don't cook a dream. Oh, don't cook a dinner. Oh, so cook a landing. Oh, my Lord, he. Oh, my God, he. Bello. Fatima, Ayola, Ololu Ferre, Omuloni Kiyodada, Omu Kwa Rire, Happy Birthday!